ẹ̀kọ́ tí àrò ọgbẹ̀yìn tí ẹ wò wá ẹ rí pé ó ní agbára ìlú Ìṣẹ́lùsí òun náà ni a wà ní ọjọ́ ti tòní ẹ rí pé ó ní agbára pẹ̀lú nǹkan tí a ń rí wò ní ibi lọ́jọ́ tòní a máa sọ fún yín pé ìṣẹ̀sí làgbà ọlọ́mbọ ọdún Ọ̀ṣun òun náà là ń ṣe ní ìlú Ìṣẹ́lùsí ẹ rọ́ṣà ẹ bá mi dárúkọ yín fúnra yín àtòwò ìsà. ó dá ṣe òun bàbá a rí yín ní ìlú Ìṣẹ́lùsí lọ́jọ́ tòní kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìṣẹ́lùsí tá a fi rí ìsà. ṣé èèyàn máa fi Ọ̀ṣun léèyàn lọ́wọ́ ni. o lè mọ bí ó ṣe lò ó. bàbá ẹ má bínú fún ìbéèrè tí mo fẹ́ béèrè o adùn wo ló wà nínú Ọ̀ṣun. Ọ̀ṣun jẹ́ òòṣà tó fẹ́ pé ẹni tó ti wáyé tó wáyé pé olùdókòwò máa ṣe máa dùn. Bàrọ̀ ọ̀dùn mo ti ní yóò fẹ́ jẹ yóò ṣe máa dààmú. Kò sí ọmọ mi wá fẹ́ máa ṣe èrò tẹ́ bá ti rọ́ ọmọ mi kiri fẹ́ ṣẹ̀ṣẹ̀ máa ara rò. Nítorí bàbá wa. Gbogbo táwọn ẹgbẹ́ rẹ̀ fagídí ṣe kẹ́ ó kú ọ̀rọ̀ mi ṣe. ṣé ẹ tó bá jẹ́ ọmọ ẹ tí ò bá wá sí ọmọ omi báwo ni àwọn olómi ṣe lè ràn lọ́wọ́. ṣé omi lè múyàn kúrò nínú ìṣẹ́ àti òṣì. ni ajé ń gbé. wọ́n á máa gbé ajé kàmọ́lé ni. bàbá inú wo lẹ́yìn wà sà. àwọn ẹlẹ́tẹ̀ ló sí iléeṣẹ́ wa á kàn sí láìpẹ́ torí àwọn olólùfẹ́ wa tó wà lóyìnbó tó wà káàkiri àfẹ́ kán máa dààmú mọ́ ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fún ẹ tí ó bá ń dààmú bóyá wàhálà bóyá ọ̀nà rẹ̀ tiẹ̀ dàrú. ẹ ṣe wà bàbá láìpẹ́ láì jìnnà ẹ gbà wá lálejò bí ògo ṣe jẹ́ tọ́lọ́ ẹ ṣe wà.